Eku ikale nile ni oko ni eyin odi nibi kibi ti owaja tegun ete ba fe de. Oruko mi ni Dr. Abiza Bolade omo Aramide. Ekaro ekaso ekale oju ti e fi wo mi odi na ni fo eti ti e fi ngbo mi ti na ni di ibanojo kere o tobi ko ni wole to wa orogodo aye oni gbogbo ajo orupe lowo eyin ololufe mi patapata nloku leyin odi eyin te wa ni diaspora won ni gbe digbadigba wale o oko oba ada oba oni sayin lese aboyun le wa biwere awon ti o ti bi oran mo gbejo awon ta ti bi na kewe kewe oni ko wa lomo lo lukuluku ko ni lu wa lomo pa awon ti a wa nile ani to ani ti leru kuro de o ani ti ode ani ruku wole awon ta ma si se owo iṣẹ́ tí ó gbé wa dé ọgbà ẹ̀wọ̀n a ní gbà o iṣẹ́ ẹjọ́ a ní máa wọn gbà á àwa táwa ń ta ọjà àtàjèrè òun ni a máa tà àwa táwa ń ṣiṣẹ́ ìjọba ọwọ́ wa báyìí òun ni a fi gba ẹ̀tọ́ wa pẹ̀lú ògo ọlọ́run ẹlẹ́ tí mo mú wá fún wa lónìí sẹtí báyìí kan fìdílé sẹtí fìdílé nǹkan mo fẹ́ sọ̀rọ̀ nípa bí a ṣe lè tọ́jú àwọn ọmọdé a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ mo ti sọ kọjá láti tún fi ìyẹn náà kún wọ́n ń pe kinní kan ní Abi'Sinwin àmọ́ bẹ̀yẹn kọ́ ni mò ń lọ a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ kìnní kan máa ń jáde lórí ọmọ èyí yóò jáde bíi san báyìí ọmọ ò ní sùn kò sí bẹ́ẹ̀ ṣe lè fún ọmọ yẹn lóúnjẹ tó ọmọ máa rù yóò máa gbẹ ni wọ́n ń pe àìsàn yẹn ní ọkà orí wọn ni wọ́n ń pe àìsàn yìí kò sí bẹ́ẹ̀ ṣe lè fún ọmọ lọ́yàn tó ọmọ máa rù yóò máa gbẹ ni yóò máa sunkún ní gbogbo ìgbà kìnnì yẹn nítàbí tí mo fi mọ àwa tó bá jẹ mùsùlùmí ni wá tẹpá mọ ń fa orí ọmọ mùsùlùmí a rí iṣan yẹn bá yóò dàbí green báyìí yóò dàbí yóò ṣe wàlàwàlà lórí ọmọ àṣírí kìnnì mọ tètè ń tú ọmọ tó má gẹrun fún ọmọ òní yóò mọ ṣe pàlàpàlàpàlà ni yóò mọ jẹ yan pàlàpàlàpàlà kàkọ́ ọmọ yẹn á máa dàgbà ọmọ yẹn ò ní dàgbà ọkà orí ni ó lè máa sunkún látojú oorun kìíní ìdáláàmú ni tí ẹ̀mọ̀ta máa lọ wá ni ìta kékeré ni ẹ lọ sọ́dọ̀ àwọn eléyìí ọmọ ẹ sọ pé ẹ fẹ́ ra èpo àgánwó àti èpo ọ̀pẹ ẹ lè pa èpo ọ̀pẹ fúnra yín èpo àgánwó níwọ̀nba ni àti egbò ifon tí ẹ̀ ń kọ́lẹ̀ èpo àgánwó níwọ̀nba ẹ má jẹ́ kí àgánwó yẹ kó pọ̀ àti egbò ifon pẹ̀lú kàkàsẹ́ńlà yẹn mo ti fi hàn wá níbi fídíò kan tí mo ṣe bá ṣe lè tọ́jú àwọn ọmọdé ọlọ́dọ̀ àwọn eré ọmọ ẹ sọ pé ẹ fẹ́ ra kàkàsẹ́ńlà tó bá jẹ́ ọkùnrin lọmọ náà nínú pọ́ọ̀tù tẹ́ fi ṣe àgbo yìí ẹ fi òkúta akọ mẹ́sàn-án ẹ fi síbẹ̀ tó bá jẹ́ obìnrin ni òkúta akọ méje ẹ fi sí i ó yẹ bu omi lé lórí ẹ sè é kó jiná tí ó ti jiná ẹ dákun mo bẹ̀yìn bá mi subscribe sórí ìkànnì yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment
Oju ti e fi wo mi oju na ni fo o. Ese ti e fi ngbo mi. Eti na ni di. Ibanu je o kere o tobi ko ni wole to wa. E ba mi sami. E la ko be se nwo eto yi. E ba mi share, baba mi share, baba mi pin ka. Ko kale. Ko ka oko. Se a ti se e ma fun omo yi mu. E ma fun mo ni gbogbo ba. O sunkun o. Ko sunkun o. Agbo yi ni ko ma je oje fun omo yi. Laaro. Losan. Ni ale ko le le ro sinu feeder ke ma gbe si omo ilenu ki poju egbo ope egbo agao kakasenla ati egbo ifan epo ope epo agao epo ope e se mo ope ope ta ma nko yin lare epo ope epo agao ni mo ba Igbo fun ati ewe kakase nla omi lasan la fi se sati ti to ti jina e ma fun omo yi mu elekeji won pe kini kan ni Abi'Sinwin ati mi ati a ni jagbere tomo tomo te bi tara awon obirin kan wa tan ba bimo won ma sinwin awon obirin kan wa tan ba se bimo On a Sinwin yen, ki nan pe ni Sinwin adape. Yoruba ni ka so pe lagbaja Sinwin. E ma tun ma kan pe o Sinwin eyan. En to ti jagbere. A ni jagbere tomo tomo. Awon obirin kan wa to je pe tan ba ti bimo tan mo n jagbere. O ma se wele yen fun arin ogoji ojo ati eyo kan. Wa se wele yen ni ogoji ojo were yen ko nse were alakisa o were alaso ni yo ma daso ni ma se daso to ni ka dajoko to n dasoro ategun ti ko lunu to ba ti wa ri ru pe ni ja yi ni ma ta ba lo wa ni tori ki omo to ba bi ko mo ni na mo sinwin a baba wa nle yoruba awon agbalagba won gbo pupo pupo Ba je ka ko awon kan idanu. Awon ti o ba ye ni ko ye. Oto ni esin, oto ni asa, oto ni sese. E ma je ka papo mara won. E ba mi lo wa gure. Ti an je yi. Awon mo ta ba bi lo jo ni o. E pa bi mo le ni. Wa tin di jo keji. Agbo yin o se se mo. Ojo ta ba bi omo in la gbo yi daju e fo gure ti a nje yen nikan na ni mo ti sori ti eri e fo yi ta ba bi mo le ni bayi oni la lo ja e fo gure yen ta ba si ri tutu ta ba ri to njo a le la lodo awon omo yibo ton ta e fo ma ta awon yibo n ta loja ra mi ja gure e ko sinu potu o ye bo mi le lori Efe pupa diye si ni mwa ba. Ete ka se ko jina. Ema fuma ye ni aro. Te iba mpa. Osan. Ale. Ari pe ikbe toma yo man ya. Pampas la lo fun ni yo. Nakwen ni yo. Aso ni yo. Ile di. He ta wala man lo lo oke. Ni jon. To. Ari pe ikbe toma yo man ya. Ibe ti yo man fani. Yo man dabi gom. Beto ma yo ma ya. Yo dudu. Yo ma ya wo gwa e sa buruku. To le ma je ki yo ma ma sinwe. Ba to nan badagba. Yo ya, yo ma ya danu. Iba meta la wa ki agbo yi fon ma yi. Taba ki agbo yi le ni. To ba ti pi ojo marun. A danu ni. A ton de we gure mi. A ton sebi da ti se ta koko. Len yo jo marun mi. A ton da yen nou ni. O de jome wa. Iba me ta la man si a boi. Fon o man yi. A ton tou me ki. A ton se. Yo a mou a boi fon. 15 days. Ti a mou. Hen yo jome e do bon. Yo fi lo. A boi. Len do ba ti lo a boi. Koman mou man. O ti boni ye ou. O godo mou a boi man. Do ba ti pe 15 days.
agbo mi ni eje ka ton se fun bi o se je niyan a ni ba lo lori eto iloni to ba digba mi a tun mi le to tun yato si eleyi wa oruko mi yi pada oruko mo mo yin aburo yin olulufe yin oruko mi Dr. Abisa Bolade oju ti e fi mi oju na ni fo bi ti e fi n gbe mi na ni di porogodo ayo nilu fun wajo ire o digba kan na.